Ámósì orí keje. Èyí ni ohun tí Olúwa Olódùmarè fi hàn mí. Ó pèsè ọ̀wọ́ èṣù lẹ́yìn ìgbà tí a kórè ìpín ọba, ní ìgbà tí èso èkejì ń jáde bọ̀. Nígbà tí wọ́n jẹ koríko ilẹ̀ náà mọ́ fééféé, nígbà náà ni mo gbé ohùn mi sókè pé, Olúwa Olódùmarè, mo bẹ̀ ọ́, dáríjì. Báwo ni Jákọ́bù yóò ha ṣe lè dìde? Òun kéré jọjọ. Olúwa ronúpìwàdà nípa èyí kò ní ṣẹlẹ̀ ni Olúwa wí. Èyí ni ohun tí Olúwa Olódùmarè fi hàn mí. Olúwa Olódùmarè ń pè fún ìdájọ́ pẹ̀lú iná. Ó jó ọ̀gbun ńlá run, ó sì jẹ ilẹ̀ run. Nígbà náà ni mo gbé ohùn mi sókè pé, Olúwa Olódùmarè, jọ̀wọ́ má ṣe ṣe é. Báwo ni Jákọ́bù yóò ha ṣe lè dìde? Òun kéré jọjọ. Olúwa ronúpìwàdà nípa èyí náà kò ní ṣẹlẹ̀ ni Olúwa Olódùmarè wí. Èyí ni ohun tí ó fi hàn mí. Olúwa dúró ní ẹ̀gbẹ́ odi tí a fi okùn ìwọ̀n mọ́, tí ohun tí okùn ìwọ̀n tí ó run ní ọwọ́ rẹ̀. Olúwa sì bi mí pé, Ámósì, kí ni ìwọ rí? Mo dáhùn pé, okùn ìwọ̀n. Nígbà náà ni Olúwa wí pé, wò ó, èmi ń gbé okùn ìwọ̀n kalẹ̀ láàrin àwọn Ísírẹ́lì ènìyàn mi. Èmi kì yóò sì tún kọjá lọ́dọ̀ wọn mọ́. Ibi gíga Ísákì wọn ni yóò sì di ahoro, àti ibi mímọ́ Ísírẹ́lì wọn ni yóò di ahoro. Èmi yóò sì fi idà dìde sí ilé Jeroboamu. Nígbà náà, Amasiah àlùfáà Bẹ́télì ránṣẹ́ sí Jeroboamu ọba Ísírẹ́lì, wípé, Ámósì ti dìde láti dìtẹ̀ sí ọ ní àárín gbùngbùn Ísírẹ́lì, ilẹ̀ kò sì lè gba gbogbo ọ̀rọ̀ rẹ̀. Nítorí èyí ni ohun tí Ámósì ń sọ, Jeroboamu yóò ti ipa idà kú. Lótìítọ́, Ísírẹ́lì yóò lọ sí ìgbèkùn, jìnnà kúrò ní ilẹ̀ ìní wọn. Nígbà náà ni Amasiah sọ fún Ámósì pé, lọ jáde, ìwọ aríran, padà sí ilẹ̀ àwọn Júdà, kí o máa jẹun rẹ níbẹ̀, kí o sì máa sọ tẹ́lẹ̀ rẹ níbẹ̀. Má ṣe sọ tẹ́lẹ̀ mọ́ ní Bẹ́télì, nítorí ibi mímọ́ ọba ni àti ibi tẹ́ḿpìlì ìjọba rẹ̀. Ámósì dá Amasiah lóhùn pé, èmi kì í ṣe wòlíì tàbí àwọn ọmọ wòlíì, ṣùgbọ́n mo jẹ́ olùṣọ́-àgùntàn, mo sì ń ṣe ìtọ́jú igi ọ̀pọ̀tọ́ síkámọ́rì. Ṣùgbọ́n Olúwa mú mi bí mo ti ń tọ agbo ẹran lẹ́yìn, ó sì wí fún mi pé, lọ sọ tẹ́lẹ̀ fún àwọn Ísírẹ́lì ènìyàn mi. Nítorí náà, nísinsìnyí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ wí pé, má ṣe sọ àsọtẹ́lẹ̀ sí Ísírẹ́lì, má sì ṣe wàásù sí ilé Ísákì. Nítorí náà, èyí ni ohun tí Olúwa wí, ìyàwó rẹ yóò di panṣágà ní ìlú, àwọn ọmọ ọkùnrin àti obìnrin rẹ yóò ti ipa idà ṣubú. A ó fi okùn wọn ilẹ̀ rẹ, a ó sì pín, àti ìwọ pẹ̀lú yóò kú ní ilẹ̀ àìmọ̀. Ísírẹ́lì yóò sì lọ sí ìgbèkùn kúrò ní ilẹ̀ ìní wọn.